Gbogbo abiyamọ tí ẹ gbóhùn Ọlọ́run nínú ayé mi, tí Jésù máa fi déwẹ̀ ní sunkún ọmọ. Gbogbo àwọn tó yẹ kó sin ọ́ lójú alẹ́ ẹ̀ ò ní kú lójú ẹ̀. Àwọn ẹlẹ́yẹ rẹ ò ní kú lójú ẹ̀. Àwọn ọmọ tèmi ò ní kú lójú mi. Alẹ́ rẹ ò ní kan, alẹ́ tèmi ò ní kan. Alẹ́ rẹ ò ní bàjẹ́, alẹ́ tèmi ò ní bàjẹ́. Gbogbo ọmọ tó fọwọ́ ara rẹ fún lọ́mú báyìí, tó fọwọ́ ara rẹ tọ́, wọn ò ní, ayé ò ní waste wọn. Ìwọ tó fi ọ̀rọ̀ ìránṣẹ́ sí abiyamọ ẹlẹgbẹ́ rẹ, wọn ò ní gbókù ọmọ ká ọmọ lé. Ọlọ́run tó ń ṣiṣẹ́ ìyanu lórí òkè kó bá ọ dá ọmọ rẹ sí. Lórúkọ Jésù, gbogbo àwọn yẹn ló máa dá lójú ẹ̀. Elisha sọ wípé ó ní àwọn tó wà lẹ́yìn mi ó pọ̀ ju àwọn tó wà lẹ́yìn ọ̀tá òun lọ. Gbogbo àwọn áńgẹ́lì lóde ọ̀run, àwọn abiyamọ òde ọ̀run kán dìde ìgbéníjà lórí àwọn ọmọ rẹ̀. Kán gbé ọmọ rẹ̀ níjà, kán gbé ọmọ tèmi níjà. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn o. Lórúkọ Jésù, gbogbo àwọn èso rẹ̀ yẹn ò ní gbàgbànú àdúrà lórí wọn. Ògo ni fún orúkọ Olúwa. Èyí tí ò ti kàwé tó ti kàwé já kó lọ ríṣẹ́. Èyí tí ò ti kàwé kó rówó tọ́ wọn. Èyí tó ti tó márì kan ní ìyàwó gidi kan lọ́kọ gidi kó wé gèlè ayọ̀ lórí àwọn èso rẹ̀. Ọjọ́ ayọ̀ yẹn kò ní dọjọ́ ẹkún. Jésù Olúwa wa, àmín. Fi ránṣẹ́ sí àwọn olóríire ènìyàn, àwọn abiyamọ gidi, bá ń fi ránṣẹ́ sí wọn.